lára ohun tá a fi mọ ọmọ Yorùbá àtàtà òun ni ká wọ sọ kó gúnrégé káwọ bàtà tó gbẹgbà mu ká sọ ìgbà ọwọ́ àti ti ọrùn káwọ wégèlè tàbí ká lo fìlà bí ọba tá a jẹ èyí gangan làmì tá a fi mọ ọmọ Yorùbá àtàtà láti wá rí aṣọ òfin bàtà ọlọ́kan ọ̀jọ̀kan ẹ̀gbà ọwọ́ tàbí tọrùn tó gbọ́dẹ mu ẹ máa lọ tààràtààrà sílé iṣẹ́ àníkí p enterprises lábẹ́ aláṣẹ àti olùdarí màmá wa erelu ọ̀kín níkẹ́ pẹ̀là ọmọ wọn ní sẹ́yìn orò orò ọmọ ẹbẹ dímọkọ ìṣẹ́yìn ilé aṣọ láì tí ìwé ìjìnà ẹ ti mọ̀ pé bí gangan lójúlówó aṣọ òkè sọlẹ̀ sí àwọn aṣọ òkè tó gbàgbà mọ tó lálòpẹ́ àtàwọn bàtà oríṣiríṣi bíi gúúsì pàṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn fìlà tó gbọ́dẹ mu kódà a tún lè bá ń ṣe bàtà àti fìlà tí ó máa ṣe ara wọn àwọn èèyàn ńlá ńlá tó gbayì láwùjọ ni wọ́n mọ̀ wípé lọ́dọ̀ àníkí p enterprises nìkan ńlẹ́tìlẹ́ aṣọ òkè gèlè pìlà bàtà tó yáyì tó gbàgbà mọ lọ́wọ́ tí òkú pa àtọwọ́ tí ò jara lọ láti wá ara títí ẹ ẹ mọ̀ lọ tààrà sọ́dọ̀ àníkí p enterprises ní shop 1516 ìkòròdú shopping plaza ìta ẹlẹ́wà ìkòròdú lagos wọn làyé lẹ́kùnrẹ́rẹ́ lórí bó ṣe lè ra títí ẹ ẹ kàn sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08023694908 lẹ́ẹ̀kan sí 08023694908 tàbí 09058612882 lẹ́ẹ̀kan sí 09058612882 àníkí p enterprises wọ́n ní bàárà wa jáde bí ọlọ́ba kó gbayì láwùjọ ìlójẹ wa lógún.